lọ́kọ́ àwọn wa ní baba ẹ ní kọ́lé fún wa ní tọ́lọ́ ọmọ ọmọ bá náà hasa ọ jáde ní wọn gẹ̀ẹ́sì ọ̀dọ̀ mi ló gbé ní tí wọn ṣe sutura baba wọn wọn wá ka mọ́sálásí tọ́kọ́ àti láti bí àti já mi ò ó jẹ 200 gbogbo oko gbèríko gbèríko àjàṣe kútọ́nu lọ́kọ́ sí ìlú àwọn èègùn ọ̀dàn kẹfẹ́ rí nílò ọkọ sí ó sì gbà fa yóò mọ sanwó fà fà ní títí ó sì kọ ọgọrùn méje mọsálásí kò sì kọ́lé rẹ ọ̀kan tọ èmi ò lè ṣe ìwọ náà ò lè ṣe èyí tó wá fẹ́ kọ́tọ̀ ọlọ́run yóò dájú tiẹ lọ àbí ọmọkọ tiẹ àmọ́ jẹ́ kí tọ́ ọlọ́run á ń torí fa ọ̀gá ni wọ́n fi gbé sóró sẹ́yìn mọ́sálásí bí ọ̀bá ga nígbà tá a rí kọ́ga ẹgbẹ́ kíní kan síbẹ̀ kọ́nà kọ́nà ọ̀nà sókè kó fi yàtọ̀ sílé gbogbo wa ẹni ọ̀gá ẹni pé sọ́ọ̀sì àti mọ́sálásí ga ni àwọn ibi tí ọba ti dá fún àwọn tí ọba dá fún àwọn tọ́jú ilé ọlọ́run ni bí èyí tí bàbá wa apàṣẹpà bí síbẹ̀ náà nìyà tí wọ́n kọ́ mọ́sálásí náà tún sí wọ́n ti ẹ̀jọ́ wádọ̀ mí lórí pẹ̀lú bàbá wa harun àwọn akíminílàwọ̀ alájì wa níbí bá alájì wa ọkọ̀ ọ̀nà láti ismail kọ́ suleiman ẹwọ́ bá àwọn ti tún mọ́sálásí wọn sí ẹwọ́ gbogbo mọ́sálásí táwọn èèyàn tún sí ní èyí ò ní ìmọ̀lẹ̀ ọlọ́run ó fi sọ̀kalẹ̀ síbẹ̀ bàbá wa ní mọ́sálásí ńláńlá kọ́ ẹ ṣe mọ́sálásí ọ̀hún lẹ́mìí kí lẹ́ẹ̀ fi ṣe mọ́sálásí lẹ́mìí náà ní zikirullah wàtàhárà wà nàzáfà tó jẹ́ pé ìmọ̀lẹ̀ ọlọ́run ó sọ̀kalẹ̀ gbogbo ẹni máa ń lo sí mọ́sálásí wọn di wòlíì nígbà tá a bá ti jẹ́ ọmọ kájọ owó tá a fi kọ́ ọmọ àwọn tí wọ́n wá lo ibẹ̀ kún ọmọ انما يعمر مساجد الله من امن بالله واليوم الاخر واقام الصلاه واتى الزكاه ولم يخش الا الله فعسى ان يكون اولئك من المهتدين àwọn tí ó sèlé ọlọ́run lẹ́mìí tí ò ní jọ parẹ́ gbogbo ilé ọlọ́run tá a rí mọ́sálásí nìkan kọ́ ò ilé kíkún mẹ́mbẹ́ ò záwíà mẹ́mbẹ́ ò bìtì ẹ bá ti dákọ̀ ọlọ́run ìsí lẹ́mìí ni kíkà kọ́kọ́ dà tàbá kọ tó dáa tẹkámọ yẹn mọsálásí lódì torí bàbá kọ mọsálásí tẹtọ ọba filẹ tó débẹ mọ oní ọpa rẹ nù ìsìn mọsálásí lẹmìí ni ìmọ lọ kírun ń bẹ kọ máa wà ń kírun ń bẹ náà kọ máa dá kọ lọhùn tààrà àwọn òní òní fi mọsálásí lẹmìí ìjálùn. ìjálùn láti lè hí ti dàtún wà lábẹ́hùn àdìgírù ọ. àwọn tí ń lọ jà wọn lọ bí iṣẹ kò ní dìwọ̀n náà láti dákọ̀ ọlọ́run nígbà tá a gbọ́rọ̀ ayà yìí ẹ̀dákun tó lọ ọlọ́run kí làwọn kan bú wa pé àwa ń ṣe wúlìdì fún tí wọn ò kí aláwò náà ló fi bò yóò ti gbìjà lónìí. àbí agídí náà ni àbí kẹta náà ló tó báyìí àní ọmọ jẹun ẹni bá rí nǹkan jẹ́ nǹkan jẹ́ dáadáa àmọ́ má fi ń tá a jẹ kó bá ń tá a fẹ́ jẹ́ kálí lálàáfíà láyé olúwa ní ìrìjáàlù àwọn èèyàn kan ọkùnrin ń bẹ́ẹ̀ bí ìrìjáàlù ta obìnrin náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìrìjáàlù bẹ̀hún mọ̀jáàsì ni kì í ṣe àkíkì ti ọkùnrin nìkan ìrìjáàlù àwọn èèyàn yéèyàn ní jẹ́ èèyàn gidi tó ṣe wípé ní. láti lè rí him ti dá ọtún. ńlọkọ ńlọdọ kò ní dí wọn lọwọ àzíkiri wọn. wà ládẹ́hùn kò ní dí wọn lọwọ àkọ́ ní kéwú. látúlẹ̀ ihu ti jẹ́ àtún wọlé abẹ́hùn àǹdíkiri lọ. zikirulayi tilawa zikirulayi awra zikirulayi taalim zikirulayi alwa zikirulayi alishad gbogbo ntí bá jẹ́ ta jòkó ta dá fọlọ́ ní zikirulayi. ó ti lè jẹ́ pé àǹkọ́ wọn kí ó ti lè jẹ́ pé àǹkọ́ wọn ní asalatu ó ti lè jẹ́ pé àǹsà zikiri ó ti lè jẹ́ pé àǹsà suwalu ọjọ́wàbù kwesa àti ansa zikirulayi tọ́sà ká láwù rasulù sàrùmá jáde ńbẹ tọ́ bá ti jẹ́ bẹ́ẹ̀ àwọn tí ń ṣe tí ò jẹ́ ó dín tí ò jẹ́ ó parẹ́ tí ò jẹ́ ó tán àwọn ní ìrìṣà lòun. látúlì hìhìm ti dá ọtún wọlé abẹ́hùn à ń dékiri lọ. èyí lè dá ṣe èyí lè ṣe jẹ mọ́ wọ ìkọ́ mi sọ́lá láti wọ ìkọ́ mi sọ́lá ìzẹ̀ká wọ ìkọ́ mi sọ́lá. àmọ́ o yàkáàfù náà yà máa ń tàtàkà lábòfin ìlòkulù bọ́lá àbùsọ. yàkáàfù àti
ajo be lorun ko ko po le la yakhafuna allah wala yakhafuna ma da yakum alayhim allah yawmal qiyamah kasa fo lorun ba wa kasi tu kasi pe awon labeje o da wala da oto o muri dibi na be lorun kan si halla halla fi nahar ni ja la malla ni ba du olorun man ti kal bundawo ama oni onyedu e o si kaidu si o kayada ni ya khafu na yawman tataqallabu fi alqulub wal absar ama asra rahim mo se wa mo si bueku ari na ba pade ta ba ti ba ki bi ba ba fe kunle ki mi o tu dile wa ti to ti kale mo do ma zo ani mo binu si wa esa fori ji wa ah imu a o pe po le se ti se le ki ni esa fori ji wa esa da ko isi àwọn olínú wọn ríra wọn lẹ́lẹ̀ àwọn ọmọ bí wa ọmọ tó wa àwọn gbogbo nǹkan wọn tó wá ń ríra wọn lẹ̀ láti pọ́n sí ọlọ́run lé wọn ṣe kí n ta ní jẹ́ bẹ́ẹ̀ kò sí kìdí kò sí àṣàdì ẹlẹ́kùnrin já wa ní oṣù bẹ́ẹ̀ kárí gbádùn ara wa káṣí lè gbádùn ọba tó dá wa káṣí lè rí dúkìá tá a gbà lọ́dọ̀ ọlọ́run gbà wọn kó àwọn àbúrò méjì kan torí pé ebi akikatu muhammadu ya na labadibe nke bo lasili lanabi bo lasili tabi awon baba to koja yi tori baba pe owo owo na ni baba kuku nini a nini na ni awule aso ti mejeji gbogbo aka lo owo tan ka si le wo opo ni nje ba se laye ka ri se otan ta ba ro opo kalẹ ka ma ka ko se nkan kan amọ ka ri ti won se ka ri se won jeun ka ma jeun wọ́n wọ́sọ ká máa wọ́sọ àṣírí òwò wọ́n sì ń gbélé káàánú orí bíta máa gbé wọ́n sì ń gun nǹkan káàánú orí abájẹ́rí kìí ká máa pé lónìí lákàájì pé 2 million 3 million ẹlòmíràn ní ká mílíọ̀nù tí èkú láyé ọwá múra kankan pé mílíọ̀nù lọ́fẹ́ kà ọwá torí ẹ̀kú ọlọ́kankan ọlọ́run ọwá bọ́sẹ̀ kùlé ọlọ́run ọwá kéyìí sọ́lọ́ kádùn wáyé pé ọ̀hún awùbẹ̀rẹ̀ mọ́ ẹlẹ́kùtù lọ́lọ́run alhakikatu muhammadiya tabdu wa tazhar indama tafanayta bihubbillah wa hubbi rasulillah idha afnayta nafsaka wa tafanayta bi'amalika wa a'dha'ika ila allah layla nahara تؤدي الواجبات والمفروضات اليومية من الصيام والصلاة والحقائق والواجبات نهوى ربك ونهوى أسرتك وأهلك تؤديها على وجه حقها عند ذلك تتفجر فيك الأنوار وتنزل فيك الرحمة وتحبط عليك الملائكة فيك وفي أسرتك نحن نصل لفعل باباتي وتمي لأن نبوان قولي بي بنا تدائرة المشيرة هاسي بطن هاتن سلوسو هاتن سلوسو ممكن من بي جوب من نوكا سيدين رايب العفيكي واسم بزي كان لي لني دالون ẹni máa fẹ́ kí ilé wọn máa owó gbọ́dọ̀ dẹ̀rẹ̀ máa pariwo sí dáadáa kó náà lọ tún bí tàwọn ẹni ọlọ́run ṣe kọ́ mọ́ bàbá jẹ́ àdá ìrátòlùmọ̀ síra tí bàbá wa sàmánì sọ tó fi ròyìn anabi muhammad là ń tọ́ka o ẹ tún padà síbẹ̀ náà. inú kẹta ti da ìrátòlùmọ̀ síra ni wàdà ti má lọ ìrírí kẹsì. النقطة الدائرة المشيرة بوينت كاي تانتو كاسيم هوني يو بي الوحدة المظاهر الكثيرة مباتين في جارو با جاري لارا ربو تي جاري لارا بابا شا عدم جاري لارا بابا كمان بابا لاباتي تي بوغولا واني والو مباتمو فيسبوكو ني جيتا لانا نانا جيتا نو تان ليكو واري رولونكا كو بوستي سيبه يبي àwọn àgbàlagbà ń ṣàdúrà fún àwọn bàbá oníláwà ní wọn dákọ wọn lágbàjì lámúnigun ní ọfà lábẹ́kúta níjẹ̀bú ní gbogbo wọn sì yà fọ́tò síbẹ̀ sẹ́wọ̀n yìí pé nọ́kítà tó da eré tó lọ́mọ́ síra
أبجنين إيه توادا لا ترى وادا المظاهر الكثيرة إيه وبيجي هذا بيا دي إيه نكنا نبغي كذي إيه وبيجي مركزي هذا إيه نكنا نبغي كذي إيه وبيجي ما بعوا أقبل كده ما دي إيه وبيجي ما بعوا سام سجدا كلام بدي إيه وبيجي دارو لومي دي كني هو بكالي تايو ما بيسك تيو تمو نبي كنا نبغي كذي سكيدا إيران سبينو إيران سكوي كونيتا وانو نيتا بيتو تو عمبو بيتو تو تدي بالهاشمين المصطفاتيا بسيريا محل جمعي بالفنائي والصاوي والماوي وبالبقائي بسيري جمعي لجمعي وني بامباني لو تابا سولي njo ko se le fawa muridi abi saliki lojo na awon baba wa taani se me ni oda mata wo se fara mo bi oda yi oni wi pe ebi o koko pa ye na to ma se tosba to bo wi ti to wa na bi lo na bi na ka wa lo sallallahu alaihi wasallam ti mo sa fe ri mo sa fe mo mo fe dara re mi na fe bosnu da al nokta tu da iratul mushira njo ko se le ni al fard ere kon ni sumo mo wa la re po pa ni wa mi ti ni ba ni ba jo ko ni ro un se an wa lo mo to ba ya ya do ma ti lo ko pe o ko ma wo wa era wa ba wa ni era wa ba wa ni o ni sa do ah mo jo ko o fe pa ya do bu di olorun ni o lo pe won pe e ma wa wa e ma wa wa to wa gba tan je ni makamul awwal ni ولا هو ازاي يوتي باري اجي انت سيرو سكاسي الله سكالو ستله تو جادي تا جادي باي جادي باتي ما يالا تا منو يوني يو نو وا نرا ما نرا بوا انا ما كنت اتكر الله تا تنرو غا يا رو ماي ماي اذا لم تكتر بذلك ولم تتوقف على العمل تو بدا سدو تو مان بالو تو باتم بالو ti se ta ni osiri oko leru ti oko leru ori ko yan leru ti oni ko leru a si ko yan leru oni ko leru ejo gbami a si ko mejeji sanu o seun igba mi ko si ri mejeji ko ni kọlọrun se fa wa igba to ba ba se eyan je to si duro to tun se mi lo oko leru oko leru àmọ́ gbà tí ọ̀nà àbálẹ́ ò ṣe mọ́ àṣàdúrà fàtẹ̀sùmọ́ aládìjọ yìí ìta bàbá wa ṣe náà kí àríwó dúdú gbogbo ẹ̀ tọ́ba bínú kúrò mẹ́ oko ní ẹ̀rú nù wọ́n bá wọ́n lọ́hùn èyí tó ṣe kalẹ̀ lè mọ́ bàjẹ́ tí èyí ló fi pé wá gba ìrọ̀gbọ́ fún wọn ti dáṣẹ́ bàbá mi nù ìwà mí àtẹrù àtẹrù ní òkú nígbà tó bá bẹ̀ẹ́ sí mu tí wọ́n lọ wọ àwọn àgbà pé n ti sì ní ìsìlámù bá o ìjàpọ̀ ìjà sí bá ní káyé ìyọ́ dáná oko ọlẹ́rù fàdé ìyá tó dá ẹni dáni. bọ́wá tún ṣe sá tó bá tún wọlé padà àbí tó tún kò síṣẹ́ tó dúró tó sì sá fún mọ́sẹ̀mọ́sẹ̀ tó wọ́n á ṣe máa ṣe máa ṣe tó bá pẹ́ fardu ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ yóò wá di wáṣà torí lẹ́yìn fardu jámù òde wọ́n máa wá ọjà máa náà mú jàmù ayé òde ní kí wọ́n pọ̀ sáré ọpọ̀ jáàbí náà pọ̀ wọn níjọ gbádùn ojú ìhàn tó kẹta wọn tẹnitẹ ní kọ́ làwọn gbé ọlọ́run ti gbà àfa ọlọ́run ti gbà ó sì tí ì ṣe tí wọ́n ní kí wọ́n ṣe láìsí ọlọ́run ti gbà ọmọ ọ̀nà àrùn pẹ̀tọ̀ àlàmùlẹ̀ pọ̀sẹ̀lẹ̀ àti tèmi tí a lọ náà nù. àwọn ọlọ́run ọba ní olúwa rẹ̀ ẹ̀tọ́ wa lọ bá àwọn àgbàlagbà bá èyí fọ́nra mi lọ́sọ̀rọ̀sọ̀ mẹ́ta ó lè máa lọ bí sẹ́jọba o àmáhálúwà àti jálúwà méjèèjì ló wúlò àdìkọ́lúwà nìkan ọmọ rẹ̀ nìkan àlìjálúwà nìkan ọmọ bẹ́nu ayé ọ̀lọ́ ọ́fíìsì ìjọba ọ̀wà mọ́tò ọ̀lọ́ ọ́fíìsì rẹ̀ ọ̀tajà àmọ́ ọmọ bá ṣe lọ ojú ọ̀kan kan abẹ ni pé ẹnu kọ́ máa ṣe máa ṣe máa ṣe kó sì má débi mọ́ṣe gbogbo aka ti ilẹ̀kùn mọ́ ní títí ọ̀dà àríra nìkan láyé mọ́ kò sínú ìsìlámù báwọn tí ilẹ̀kùn mọ́ kàn rẹ
tilekun min nahawa se atinawa masi yin le se jaluwa ko wole yin le saluwa ko wole omo tin bele ya mi ruwa ni ju sisale yo dijimu idi se mensale ju soki ko di ameruwa khale khaluwatu wali jaluwatu kuwa baba to lo nfa si loko won ka ni won lo se aluwa kuwa mo ti o si ri won a ba je je ni mi ti ko won na esikan ni ama a moju to se tinje awamirullah a si sora fun masi tin je na wahi okan ka bi ti se wa na ta ba fe di adairatul annuqtatu dairatul mushira olo mo sa se be fun wa na te ya ba wa se be lo olohun tun wa ni ki wa hasa o sele wa hasa ni ki o wa tun ni kan baba ti wa se u dile ari bale o ni ni kan e da ko ju ki ni da to ba ji o dun o ibi o palu e die ni se pa wole ha eh ri nkan kan mo ni to ile dafa ko le ile ma ro kan sa si mi ra lo bi na o ni o fe ni tarkiyan o fe di makama mi nu ti o ba de makamu wa hasa o wa ni le ye ko la mo ki o le dan le ki ti la di mo tu le ki mi won tu olorun fe wo to si boyo lo jo yawo boyo lo tefa boyo lo gba opele boyo lo ilu kan te ti sikire kan pe aibo eja wa eja teki ni won ya te ndi o to ba le roju be leyin wa sa un jamu le jamu ni okan tori jamu lokan le kan leyin fardu lokan jamu to ba wa le se soru ni be wa hasa eh yo aka jamu le jamu oki ati le wa jepo e ti bo se hadratu o ti ko ni hadratu nasuti o ti bo se hadratu jabarut wa hadratu jabarut nahiya ben biti eranko ati eyan mo wa bo sore to an wa kariha mo fe wako olorun o gbe nkan ko olorun ti won ni le fiole ba ba fiole mo pada wa bismillah mo pada wa nitori dide makamu jamu ile jamu yi to gbogbo bi ta lo na ni kini annuqtatu dairatul mushira olorun mo da lo na mo ja na da lo na ni ti da lo na lo mo yen ti wa amen leyin leyun gbogbo tin ka le yi baba shehu abdul qadir so baba mata ti ja ni so junaid si so to je pe ohun ni gbogbo ẹkọ wa ìlú tasawufu kalẹ tasawufu ti bẹ láti wo ohun kan tó bí òun náà nínú tata àwọn bàbá kọ láti gbọ ṣùgbọn junaid òun lọrọ tábà kàwa ìlú tasawufu tẹrìtìbà àwọn míín tẹlé àwọn míín tẹlé àwọn míín tẹlé mi a bá sì gbé kalẹ gẹgẹ bíi mírọ nígbà àwọn ọsáwó àmọ àwọn bàbá yìí ṣe àṣìníṣe àmọ tẹ wọn ṣe káwa náà mójútó tí wọn ṣe ò sì ní fààyè gbú àtẹyìn lẹ yẹn bá yàn ó bàjẹ jẹ ò pèsè òde ò hé àjẹnú bọọlẹ mọláíkà dé yọyọ yóò fọ yóò ṣe máa wo bó ti jòkó kì í ṣe èèyàn bó ti jòkó wọn náà wá wo wá fẹ àgbákò kékeré ni tí ń bí àgbákò ńlá yẹn bá sì ń bú ọ pé wọn lájà wọn kí ni ṣe yẹn rẹ ṣe yẹn títí ọdún wọn bínú pé èmi lẹ bú wọ́n náà gbogbo yín ẹnu gbogbo ṣe tí mo ṣe jọ ní nkẹ́ mọ́ ṣe rí búlọ́gbà ọkọ̀ àdísíbẹ̀ náà nù àti dùnú àti ìbànújẹ́ wọ̀síìlà ni tó lè kéré ilé báyìí àti tó sì lè kó rí búlọ́nà tá a rìn tí wọ́n bá ń bú wa ń bẹ̀ ẹ̀jẹ̀ a máa fi rẹ́ra nínú ebú ìjọ ìdùnnú bú wa ń bẹ̀ ọ̀la ìdá ìbánú bú ọ bàbá ti bú yẹn ìlú márùn bí ọba jẹ mẹta èyí tó bá jẹ tiẹ òtún èyí tí ìbá ṣe tiẹ ọmọ lọrọ lọhùn bárkà tí ìṣe àwọn ìdá la ṣẹṣẹ àwọn ìdá kan ṣẹṣẹ àtẹnitì yìí ọ àtẹnitì ń bu àwọn kí ó ṣẹṣẹ ọlọrun ni ó ṣe kiri o ni ó ṣẹṣẹ fọrọ lẹ fọba tí ó ṣẹṣẹ wọn bá ṣe tiẹ lọ torí bí wọn bá pé àwọn bàbá ṣe àbúrò ẹni ọba bá ṣe lọ tó bá wù ébù ni kò ní débi tó dé yìí o tí a bá sì wu ẹyìn kò ní débi tó dé àtẹyìn àti ébú ikú bá ní ni o na mílíọ̀nù bá ní kéèyàn tẹ̀síwájú ní hakikatul muhammadiyya pé ókè bá a bá ti lọ́lọ́ àfẹ́ràn náà bí báwo láṣìírí
Eja sokal sibila kar sadaka Allah wa rasulahu ruya bil haqqi. La ta'lifu yannai masjid al-haram insha Allah. Aminina mukhalliqina ru'usakum wa muqassirina la takhafu. Fa'alima ma'lam ta'alamu faja'ala min. والسلام عليه وأسرته الصلاة على النبي حضرته والسلام عليه وأسرته الصلاة على النبي حضرته والسلام عليه وأسرته الصلاة على النبي حضرته والسلام Imam Fuseli lori na emi mo afi asalatu bere asubuhu bada min tolaatihi walailu tajami wafuratihi ma to pari e bi ese mewo kan o wa lo da buru kemi na oko si afa hey ala salatu e difa nabi kinri sallallahu alaihi wasallam hey wa nabi kinwo sallallahu alaihi wasallam hey yoda da hey wa na muhammad kinwo Hey, Nabi ni Imam wa Buseri se emi na wa fi ese melu ti leyin ma je ma wa jabla ti mi ka ma niyeju ari e de ba wa daun owo mu zawiya ni lo
حتما لسعادة أمتي الصلاة على النبي حضرتي والسلام عليه ورحمته Ẹ sá fi nǹkan kan sí sáré yà.
Salatu refan nabi gege bo se to salatu refan nabi gege bo se ya salatu refan nabi kaye oye wa salatu refan nabi koru walida salatu refan nabi ni ba ti mu se ka le jo ku salatu refan nabi ti mu ti e ka le me jo ku ko ri bo se to re o awon kan lo se to yi si atabi jo ku won gba ni ẹlẹsẹ ilé ìgbésẹ ọwọ gbani wọn sì ń gbádùn ẹfin níbi tó jòkó ní ìwọ náà ṣètò síbẹ̀ kọ́ mọ́ bàjẹ́ sàṣàlá tó rẹ̀ fàánà dé káyé ó lè dá sàṣàlá tó rẹ̀ fàánà kọ́rún ó lè dá sàṣàlá tó rẹ̀ fàánà bí káyé ó yẹ ọ́ sàṣàlá tó rẹ̀ fàánà bí kọ́rún ó lè dá àṣọ́bó bàdá fi ń tọ̀rọ̀ àti wàlẹ̀ ìlú dẹ̀jẹ́ ní wọ̀fọ̀rá ti yí. Kọ́rùn-ún súnlẹ̀ àfọdílà wàhùnà àádá súnkúlà bìdìlà láti. Òkè ẹ máa máa rẹ̀ sí. Ẹ máa bá tó rí. Ọlá ní àmì àdìlẹ̀ ọmọmí ìṣẹ̀rí àti yí àdìkà náà dàbí àlàlẹ̀ àtàbí olùlú ní àrọ̀bí ní ìpínlẹ̀ Màdì. Ṣàjáru látọ́kọlẹ̀ ajáru ṣókọlẹ̀ kọmọ́rù bí ṣàrọ̀ tí. Jìbìrì ló àtàlẹ̀ látàṣẹ̀ra wàrà dúdà olè àdìrà tì í. Nàlà ṣàràfà wàlà òwàfà àmà ṣàlàfà bí ó má ti rí. Fàmọ́ àwọn dùnà wọ́n sẹ́yẹ dùnà wàlẹ̀. Àwọn afáwọn alákùnrin ni mẹ́mẹ́. Àwọn alákùnrin náà mẹ́mẹ́. Àwọn àjẹbí ẹ̀sìn yóò wá lé. Àwọn àjẹbí pé ẹ̀sìn pé àwa. Ṣé ẹ fẹ́ ká jèrè ànábì ni? Ṣé ẹ fẹ́ ká jèrè ànábì ni? Ìkà ní dáko ẹ̀ kankan dé. À ní dáko ẹ̀ kankan dé. Ẹni bá fẹ́ràn ànábì yóò dìde fún ànábì. Ẹni bá fẹ́ràn ànábì kó dìde. Sàlátù aláàánábì. Masalati. Ọkàn yẹn mẹ́ta rẹ̀ ọmọ àbáyé lábẹ́ ọ̀gbìn. Àyíṣí kò tó jẹ́ àṣàbà ní sọ bàbá rẹ̀. Ẹyin tó máa ń lọ ọmọdé àgbàlagbà bí. Ṣé àwọn gángan lòṣìṣẹ́ ànábì tí wọ́n gba bu ànábì? Kọ́lá bàbá wa bẹ̀rẹ̀ àti ìdè ìjọba. Bàbá ní gbogbo ayé. Àṣàlátò àlànàbì àdìrà tì í. Bàbáyé bàbáyé ní bàbáyé. Yàrá ìtàkà òní dábà á bà tó wù fí sòrò bá ti í fí sọ fún bá ti í. Ìgbọ̀lọ̀ sí kí. Fí máa ń rí di fí ní sí bá ti í. Fí méjì á ti í fí wà sí fá ti í. Wàhá sára tà máa yẹ ṣìkú sára fún bí ti bá ti í wá wà láyà ti í. Ìfọ̀ òfin kan síbẹ̀, wọ́n tọ́ ara jẹjẹ mọ́ ní wọ́n. Àdìrà ti yí, ọ̀sára tó wà lọ́yìnbá. Ọ̀sára ti yí, ọ̀sára. Àdìrà ti yí, bí a kì í kọ́ ti gbalẹ̀ sí bá ti. Ìyàlá tó wà lọ́yìnbá. Ọ̀sára mú wa lẹ́yìnbá. Ọ̀sára ti yí. Ìjàlá láti yí, wà jàmbá láti yí. Ìgbàlá láti yí, wà kàmá láti yí. Wà ìdá bí ká nàlẹ́ wá sí wọ́pẹ́. Wọ́n mú dẹ̀dẹ̀ láti ṣẹ̀rí àti yí. Wà ìfọ̀ dábìí tó láti yí. Ìdí máa ti yí.
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ló ń bọ̀ ní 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 ẹ̀
kaano se ki wan ko yanju la ko lo le igisi a mo ta so wa mo ko lo ta o pa ni ba da ki mo mo mi e ja da ni da da a da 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 بسم الله الرحمن الرحيم لا اله الا الله اله لا اله الا الله الله لا اله الا الله الله لا اله الا الله اله لا اله الا الله الله لا اله الا الله الله زاتياني ما اله الا الله ينو يقوم عليك كم ẹjẹ kọ kọ tẹlẹ ma jẹ ẹjẹ kọ tẹlẹ dawo ẹjẹ kọ tẹlẹ dawo yóò ní resort kan tó mọ wa akéèrè kankan bẹ náà akéèrè lójú fo akéèrè lójú wọn nínú ọsà àti àyà. Oh.
Ti ẹ bá fẹ́ràn náà bí. Ṣé ti gbé mọ́tò fóònù kalẹ̀ ni?
ọ̀dàkárì ọ̀gá tá a bọ́gà wa táàrí ọ̀gá wo ni ẹni bá pẹ́ ní yóò rí rí ọba fàtìfàtáì náà tí ọba yí para ọ́fíìsì ẹ̀ bí ẹ bá ti ń para tó bàbá ọba lórí náà ariwo bí ẹ bá para Abuja tí ọba yí lọ kí ló ń wọ ọkùnrin yìí wọn ó fi Buhari hàn bí tó wà ó lè rí dààmú ó lè rí lùfẹ́ àbá yóò rí bó la ṣe nílá níbi táwọn tó ń gba náà a ṣe mólúdì à ń dáṣọ a ṣe mólúdì à ń dáná a ṣe mólúdì à ń náwó èèyàn mélòó lórí fún wa èyí ti bá àwọn èèyàn orí o tọ́lá ẹni tó rí náà mélòó lórí tí làá kan bẹ lọ́dọ̀ mi tí wọ́n kọ́ wá fún mi wọ́n ní 555 àwọn tí wọ́n 555 àwọn tí wọ́n láwọn rí Ale Muhammad sallallahu alaihi wasallam. Tí a kejì ní 1,000 ó lé díẹ̀ àwọn tí wọ́n láwọn lọ́rọ̀. Wọ́n ti dákọ̀ ọ́ síbẹ̀. Ìwọ́n Musa fi mẹ́ńbẹ̀. Ahmed Muhammad mẹ́ńbẹ̀. Ahmed ti jẹ́ mẹ́ńbẹ̀. Àwọn wúlò lálálálá kọ́ àgbẹ̀. Táyọ̀ ni mo ti tẹ́lẹ̀ náà. Ṣé bá ti jòkó táwọn mùjàkadì táwọn ajá táwọn búrọ̀ náà ni? Àwọn tá a sì ń ṣe òní jẹ́ kí rúhù ọlọ́dún kéèbù torí kéèbù rúhù ní bá ṣiṣẹ́ náwùsù ní bàtà ṣiṣẹ́ ọ́fíìsì tá a sì wọ̀ ọjọ́ àwọn ọmọ kí ó ní bá wí kí sẹ́yìn àgbàlagbà ọ̀ ọ́fíìsì tá a wà ọ́fíìsì kámẹ́rà níbi ojoojúmọ́ ni torí òun ni ó lè yanjú ọ̀rọ̀ wa tá a fi ní máa jẹ́ rí jẹ́dọ̀ àwọn akọ díẹ̀ sínú wọn ṣó ti wà lọ́wọ́ níbẹ̀ bàbá wa sars bàbá wa tọ yóò dọdọ yín tí o fi dọdọ àwọn bàbá èmi kan kọ nǹkan sí ayọkàn yìí là ló gbé ọlọ wọn bá ti dọdọ àwọn ló ṣe kàwá la kọ́dọ̀ àwọn lè dá sórí facebook kí o fi ká ikú ti wá mẹ ló gbé ọlọ mọtíláwo rẹ ní kíni. Sọlẹ́ Alá Muhammadé. Aṣọ tó lè mú ara nẹ́bí síbẹ̀. Ṣáàtì. Àwọn ọmọ lórí. Aṣọ tó lè mú ara nẹ́bí síbẹ̀ nínú tí wọ́n kà. Ẹlòmíì ń bẹ o, tọ̀bí àti ẹ̀ lè mọ̀ rí. Ṣùgbọ́n ti kọjá ó ti débẹ̀. Torí àlá náà ẹ̀bùn tó nù. Ẹ̀bùn làlá. Ìyá wa kan bẹ lẹ́rìn lé bẹ ojoojúmọ́ ni mo ara nẹ́bí yá náà ti dàgbà. Mbẹ́mbẹ́ ti kẹ́ chí tọ́ba ló lè mọ bínú ọ̀rẹ́ mi ní bẹ́rẹ̀ lọ́wọ́ mi ẹ̀nà mọ̀ ọ́ sálọ́lọ́dọ̀ ayélujára wọ́n mọ̀ ní wọ́n mọ̀ ní wọ́n mọ̀ ní wọ́n mọ̀ ní yóò wọlé wa ní yóò dìgbà tọ́ba rẹ̀ kó tó dákẹ́ sálọ́lọ́dọ̀ ayélujára kọ́mọ kí wúbi wa yé o tá a bá yìí mọ kí wáyé tá a bá fi rà nàbí ká wúrúkú ni o sálọ́lọ́dọ̀ ayélujára kọ́dá o táwọn ará torí tọlọ́hún ibi tá a wà náà nìkan wà torí àná muhammad ẹ wà àǹfààní ńláńlá tá a ní jòkó yìí lónìí àwọn bàbá wa wọn ni ká fi ọlọ́hún akbọ́rù wọn ni ká fi sọ pé ọlọ́hún akbọ́rù wọn ni ká fi sọ wípé ọlọ́hún akbọ́rù má a ti gbádùn bàbá wa tó àwọn bàbá wa síwájú àdàbí yà wọ́n ní sọ́ọ̀tù fàájì àti ayatollah kùsì bàbá wa ni wọ́n ní fún ṣe tí wọ́n ṣe fún wọn lálẹ́ yìí bàbá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láago mẹ́ta àdìsí sífàmì tàbí aago márùn gẹ́gẹ́ mìíràn ó ti kọjá sọ́ọ̀tù fàájì ayatollah kùsì ẹ̀dàpọ̀ ẹ̀dí atẹ́wọ́ kájọ ṣe bẹ́ẹ̀ tí kò lé pẹ̀lú bísímìlà tẹ̀wádé bàbá wọn ni wọ́n ṣe àgbá ọlọ́run jẹ owó nígbàdo alhamdulillah aburú kan ẹ nípa àgbàdé ẹsìn nípa burú lé ọkùnrin bá ti rẹ ẹ ń lò dáadáa ẹ ń lò pẹ̀lú ìdùnnú wá sí rẹ bisimilá irakuna ọlọ́run lè dé jù alhamdulillah irakuna alamí arakuna ni rahim.